ẹni ó kọ́kọ́ jọba nílẹ̀ Yorùbá kí lòun jẹ tẹ́ ẹ̀ bá já wèrè? ẹni ó kọ́kọ́ jọba lórílẹ̀ ayé ta lolúwa rẹ̀? tó láwọn èèyàn máa ń sọ̀rọ̀ wípé Ifá ni máa ń mú ọba. nínú ayé tá a wà lónìí ẹ dárúkọ ìlú kan tí Ifá ti mú ọba lọ́wọ́lọ́wọ́ nísìn. ṣọ́yọ́ ni ó dá Olúbàdàn kọ́ kó wá ló mẹ́ni Olúbàdàn kan ṣé Ifá náà ní máa ń yàn wọ́n? kí ló dé tá à ń tara wa nígbà tí wèrè kan sọ̀rọ̀ ó láwùjalẹ̀ tẹ́rí ó ní Ifá kọ́ ló mú un. alihamudulilayi adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ifá ò mú Ọlọ́run fúnra rẹ̀ ló mú. àwọn tí wọ́n ń sọ ìṣẹ̀ṣe kí là ń pè ní ìṣẹ̀ṣe? ìṣẹ̀ṣe ọ̀tọ̀ làṣà ọ̀tọ̀ lẹ̀sìn. níjọ́ aláyé ti ń dáyé gbogbo àwọn tó wáyé náà kọ́ la bọ̀rìṣà. bẹ́ẹ̀ lómi ò bá sọ yóò ní ẹ máa kọrí sí Saudi ọ̀rọ̀ wèrè ni. ṣáàyè ṣèran Yorùbá ni, ṣáàyè ṣọmọ Yorùbá ni, ṣáàyè ṣe bí Yorùbá ni. ṣé òkọ́kọ́ rí pọ́nrọ̀ tí ò ní làákàyè ló ń sọ àwọn ẹrú Fúlàní la ilaha illallah. làákàyè rẹ̀ sì kú pé níjọ́ tó jà ń jẹ́ òòṣà tó ògùn jẹ́ ògùn tí nǹkan jẹ́ nǹkan nílẹ̀ Yorùbá làwọn òyìnbó wáyà yìí tí wọ́n gbé pákó ẹlẹ́tú tí wọ́n wá fi gba òòṣà àwọn bàbá náà lọ. tọ́lọ́hun fi ń júwe wípé àwọn òòṣà yìí ò já mọ́ nǹkan kan ẹ̀dá bíi tiyín ni wọ́n, ẹ̀yin lẹ̀ ń gbé wọn léèrè tẹ́ ẹ bàbára wọn. sọ wípé bàbá wa tó kú dáadáa tó lo ayé eré ránṣẹ́ mi eré irú ìgbésí ayé bàbá ni ló ń wo èmi o. èmi sì mọ̀ pé kò sẹ́nìkan náà wa tó lè fi irú ìgbésí ayé tó gún lò kó fi tọrọ pé wẹ́ẹ̀ ló ń fẹ́ lò. kò sẹ́nìkan lónìí tí ó máa bẹ lọ́hùn wípé bí Ṣàngó tí máa ń ṣe ni kọ́ máa ń rí kò sólúwa rẹ̀. gbogbo àwọn òòṣà ní tẹ́ ń pariwo lónìí yẹn ẹnìkan ò lè sọ pé èṣù ni kọ́ máa ń yá. bàbá yẹn mọ Ọlọ́run ó sì wáyé orí Ọlọ́run ó gbé ayé rẹ̀ àwọn tó dáa ni wọ́n bí òun náà tó wá bí máa rí kalẹ̀. ó tọ́jú ìlú ẹ̀. àwọn yẹn máa ń lo àṣà lónìí láti máa fi da ojú nǹkan rú. àwọn tí wọ́n ń sọ ìṣẹ̀ṣe kí là ń pè ní ìṣẹ̀ṣe? ìṣẹ̀ṣe ọ̀tọ̀ làṣà ọ̀tọ̀ lẹ̀sìn. níjọ́ aláyé ti ń dáyé gbogbo àwọn tó wáyé náà kọ́ la bọ̀rìṣà. bẹ́ẹ̀ lómi ò bá sọ yóò ní ẹ máa kọrí sí Saudi ọ̀rọ̀ wèrè ni. ṣáàyè ṣèran Yorùbá ni, ṣáàyè ṣọmọ Yorùbá ni, ṣáàyè ṣe bí Yorùbá ni. ṣé òkọ́kọ́ rí pọ́nrọ̀ tí ò ní làákàyè ló ń sọ àwọn ẹrú Fúlàní la ilaha illallah. làákàyè rẹ̀ sì kú pé níjọ́ tó jà ń jẹ́ òòṣà tó ògùn jẹ́ ògùn tí nǹkan jẹ́ nǹkan nílẹ̀ Yorùbá làwọn òyìnbó wáyà yìí tí wọ́n gbé pákó ẹlẹ́tú tí wọ́n wá fi gba òòṣà àwọn bàbá náà lọ. tọ́lọ́hun fi ń júwe wípé àwọn òòṣà yìí ò já mọ́ nǹkan kan ẹ̀dá bíi tiyín ni wọ́n, ẹ̀yin lẹ̀ ń gbé wọn léèrè tẹ́ ẹ bàbára wọn. nígbà tọ́lọ́hun ọba mi ń sọ̀rọ̀ nínú Al-Qur'an Ọlọ́hun dìídì ń sọ wípé níbi Ọlọ́hun ọba mi ti sọ wípé dọ̀ọ́fà tọ́ọ̀lìbù wọ́lì mẹtìlúbù kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́hun ọba mi kì í máa sọ̀rọ̀ dànù. Al-Qur'an ìwé kan tó pé látọ̀dọ̀ Ọlọ́run ni tẹ́ pé ó kàn máa dára ẹ̀ láàmú lórí ẹ̀ náà ni. nígbà Ọlọ́run ọba mi ń sọ ní Al-Qur'an ká lè mọ̀ wípé ẹni tí wọ́n gbójúlé nì ìwọ àti ẹ̀ ọ̀lẹ ni wọ́n. nígbà Ọlọ́run ọba mi ń sọ nínú Al-Qur'an nínú Suratul Hajj aya 73 ó ní yá ayyuhan nas ó ní mo pé ẹ̀yin ènìyàn duriba mathalun fastami'u lahu. Ọlọ́run ọba mi ó sọ fáwọn èèyàn pé Ọlọ́run ọba mú àpèjúwe kan wá fastami'u ẹ tẹ́tí ẹ wá gbọ́ àpèjúwe náà. Ọlọ́run ní innal ladhina tad'una min dunillah ṣe ara wọn tẹ́ gbé léèrè lọ́wọ́ ara yín yẹn àmọ́ Ọlọ́run náà lẹ́mú tẹ́ fi mú omi Ọlọ́run náà lẹ́mú tẹ́ fi pò àwọn tọ́lọ́run dá lẹ́ fi gbé wọn dání igi lẹ́ fi sínú ẹ̀ tàbí irin làwọn náà fi dúró ni wọ́n fi lẹ́sẹ̀ tó já sí pé ẹsẹ̀ yẹn ò lè ṣe é gbé ẹnu tẹ́ yọ fún wọn ò lè fi sọ̀rọ̀ ojú tẹ́ fún wọn ò lè fi ríran. ẹ̀yin náà lẹ́mẹ̀ẹ́ tó jẹ́gi tẹ́ lọ́ọ́ gégi Ọlọ́run nínú igbó tẹ́ sì gbẹ́ léèrè. ẹ̀yin náà lẹ́mú àmọ́ Ọlọ́run tẹ́ mú èyí tó jókúta ẹ̀yin náà lẹ́gbẹ́ kalẹ̀ síbi kan tí ò lè dákú mẹ́ẹ̀. ó ní duriba mathalun àpèjúwe kan ètò Ọlọ́run ọba mi mo wà fún yín fastami'u lahu ẹ wá tẹ́tí sápèjúwe náà. ó ní innal ladhina yad'una min dunillah ṣe ráwọn tẹ́ kójọ tẹ́ ń pè tí èyí ṣe Ọlọ́run yàtọ̀ sọ́lọ́run ni ó láwọn tẹ́ ń sọ yìí o. àwọn tó yẹ pé ní lan yakhluqu zubaban wọn lè dá eṣinṣin gbogbo tẹ́ kójọ nínú ayé nínú ọ̀ràn òṣàláyé tẹ́ kójọ ní tẹ́ lẹ́ǹsì yẹn lan yakhluqu zubaban Ọlọ́run ni wọn ní agbára wọn lè dá eṣinṣin. Ọlọ́run tó wá ní wa in yaslubuhum az-zubabu shay'an kódà tí eṣinṣin tó bá tó wá bà lébi kan nú ara wọn la yastankiru wọn lè dá fúnra wọn lé. in tó ń sìn yẹn tó ń bàbàrà yẹn tó ń pè lóòṣà yẹn tó ń pè ní nǹkan yẹn lan yakhluqu zubaban in tí ò lè dá eṣinṣin. wa in yaslubuhum az-zubabu shay'an tí eṣinṣin bá wá bà lé wọn tó kọ́ lé wọn lára tàbí ẹgbẹ́ nǹkan kan síwájú wọn eṣinṣin wá bà lé nǹkan ni la yastankiru wọn lágbára láti lè kó pé kú mẹ́
yastankizuhu minhu wọn lè dálé. Ọlọ́run ní tẹ́sí ma pé da'ufa talib ẹni tí ń wá nǹkan lọ́dọ̀ ọrú wọn da'ufa làákàyè rẹ̀ lẹ̀. wal matlub in tó ń fún rẹ̀ tó lọ bá tó fẹ́ béèrè nǹkan lọ́dọ̀ ẹ̀ náà ọlẹ́ni ẹni tí ò lè dálé ṣinṣin ẹni tẹ́ ṣinṣin balẹ̀ tí ò lè dálé. èmi sì rẹ́ bẹ́ ṣinṣin balẹ̀ mi ilé bẹ́ ṣinṣin bá balẹ̀ tí wọ́n gbé síwájú mi ilé in tí wọ́n wá ń pè lọ́rọ̀ rẹ̀ ṣinṣin bá balẹ̀ kò lè lé báyán balẹ̀ kò lè lé bí gbogbo nǹkan bá ń ṣe mọ́ bẹ́ẹ̀ kò sí tó lè fi dára ẹ̀ lóhùn tí ó máa fi mọ̀ pé da'ufa at-talib sórí wọ́n tó ń béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀ da'ufa fil aqli làákàyè kéré wal matlubu in tó tún lọ ń bá yẹn náà ọ̀lẹ́ lòún fún rẹ̀ tí ó mọ̀ kó wù ní làákàyè. ìyẹn ni oríire tí bàbá kọ́kọ́ ṣe níjọ́ tí wọ́n dé láti kékeré ni wọ́n ti mọ Ọlọ́run tí wọ́n sì mọ̀ pé lẹ́yìn Ọlọ́run kò tún sí nǹkan ẹ̀mí mà àfi tọ́lọ̀ bá ṣe wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. ẹnìkan ò lè dára kankan nínú ayé ẹ̀dá kan àfi àrà tọ́lọ́run bá dá mbẹ̀. nínú kádàrá Ọlọ́run ní pé Àwùjalẹ̀ ó jọba nígbà ó bá dòde ayé. tó láwọn èèyàn máa ń sọ̀rọ̀ wípé Ifá ni máa ń mú ọba nínú ayé tá a wà lónìí. ẹ dárúkọ ìlú kan tí Ifá ti mú ọba lọ́wọ́lọ́wọ́ ní ìsìn. Ṣọ́yọ́ ni Ṣọ́yọ́ ni Ifá ti mú ọba tó wá já sí pé ìlú tí wọ́n ti máa ń ná dọ́là ní Ifá lọ ló ti lọ́ mọ́ bọ́ wá ẹ̀rí bẹ́ẹ̀ ṣe làákàyè. ṣé Ilé-Ifẹ̀ ní Ifá ti lọ́ mú ọba wá nílùú òyìnbó tí ò rí yẹn lẹ́yìn mọ́. ṣé Ìwó ní Ifá ti lọ́ mú ọba wá tí ò rí yẹn mọ́. ó dá Olúbàdàn kọ́ kó wá ló mẹ́ni Olúbàdàn kan ṣé Ifá náà ní máa ń yàn wọ́n. kí ló dé tá à ń tara wa. nígbà tí wèrè kan wá sọ̀rọ̀ ó Láwùjalẹ̀ nígbà tí wèrè kan sọ̀rọ̀ ó Láwùjalẹ̀ tẹ́rí ó ní Ifá kọ́ ló mú un. alihamudulilayi adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ifá ò mú Ọlọ́run fúnra rẹ̀ ló mú torí tó bá já sí pé Ifá ló bá mú ni Ìjẹ̀bú Òde ìbámu nítumọ̀ ìlú tọ́lọ́run ti yan ọba fúnra rẹ̀ tí Ifá ò bá wọn dá sí gẹ́gẹ́ bí ti arákùnrin yẹn sọ pé náà lójó rí bẹ́ẹ̀. ẹ wá mú ẹnìkan wá nínú ẹni tí Ifá mú torí ọlá lò tó ráyé ṣe torí ìjọba ṣe tó sì tún pẹ́ lórí oyè bíi ti Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde kò sí. kí la ń pè ní ṣẹ̀ṣe tàbí àṣà ìtẹnuwá kò lé lórí pé báyìí láti máa ṣe àti pé báyìí lọ́lọ́run ti dá wa. a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ló yan Àwùjalẹ̀ ó sì jẹ́ kó rí ìjọba rẹ̀ ṣe. ó yẹ kí Ifá yẹn mọ̀ pé kò ní bá wọn ṣe bọ. Ìjẹ̀bú Òde ní túmọ̀ ó sì lálàáfíà wo àwọn èèyàn ńláńlá tí wọ́n dìde ń bẹ̀ wo àwọn olókìkí ńláńlá tí wọ́n dìde ń bẹ̀ wo àwọn abiyàn lọ wo táwọn ọmọ Ìjẹ̀bú Òde tí wọ́n dá lára sínú Ìjẹ̀bú Òde pẹ̀lú ọlá àtàrísìkí. tá a bá ń sọ̀rọ̀ owó olówó ń bẹ ń bẹ tá a bá ń sọ̀rọ̀ ọlá ọlọ́lá ń bẹ ń bẹ tá a bá ń sọ̀rọ̀ àdìpọ̀ ń bẹ ń bẹ tá a bá ń sọ̀rọ̀ àbìrán ń bẹ ń bẹ láwọn èèyàn ńláńlá tí wọ́n jẹ́ mọ̀yànmọ̀yàn tí wọ́n ṣe kó dànù nínú ayé lọ wo tí wọ́n fowó dá lára síbẹ̀. a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ṣèbí Ifá náà ló mú yàn l'Ógbómọ̀ṣọ́ tó fi ń rí bí ti ń rí òun. a dúpẹ́ pé Ọlọ́run yàn wọ́n ẹni Ọlọ́run bá yàn ní máa jọba. in tí ó sì yé wa ni pé gbogbo ń tá a bá ń yẹ̀wò láyé lọ́ọ̀kì ni ó lè rí bí tá a rí ń bẹ̀ ó sì lè máa rí bẹ́ẹ̀ àwa là ń sọ bẹ́ẹ̀. ọ̀rọ̀ òpònú ní kẹ́nìkan máa sọ wípé bàbá wa Síkírù Àwùjalẹ̀ pé kò wọ àjà táwa ló wọ àjà tí làákàyè ò bá kú ó mọ̀ pé erémọdé ni kán lẹ́nìkan kú ó wọ àjà àjábó ṣó wọnú sílì ni àbí wọ́n gbé sórí dẹ́kìnì. àìní làákàyè ní dà wá láàmú ibi tí gbogbo yín kóra yín sí ìlú òyìnbó tẹ́ ẹ ti ń rojọ́ tẹ́ ẹ ti ń pariwo ta ni wọ́n máa ń ṣe ń ṣèkúṣe lọ́ba ń bẹ̀ àbáwọn ọba yín lọ́lá tó wọn àbá bíi tó wọn ni. gbogbo wa náà la rí Queen Elizabeth nígbà òkú ọba tí ò sí irú ẹ̀ lágbàáyé nínú ọlá nínú ipò nínú àṣẹ á rí bí wọ́n ti sìn irú wọn sì nítumọ̀ ó sì dáa ó sì lálàáfíà. orí ibú wo làwọn bá ká nínú ayé tá àjẹkáyé ó nísinmi tá àjẹkáyé ó nítumọ̀. èèyàn fẹ́ ṣèlú ó sì fẹ́ ṣèlú ó fẹ́ tún lù ṣe kí wá ló mú wàhálà dání mbẹ. ọba yìí sì pa àwọn èèyàn lójú ayé ẹ bá a ti ń ṣe yóò dá ìbéèrè tó yẹ ká bí léèrè ní pé tó sì yẹ kẹ́ ẹ dá wa lóhùn tẹ́ ẹ bá máa ń tẹ̀ ń ṣe. ẹni ó kọ́kọ́ jọba nílẹ̀ Yorùbá kí lòun jẹ tẹ́ ẹ bá já wèrè. ẹni ó kọ́kọ́ jọba lórílẹ̀ ayé talúwa rẹ̀. ṣebí Dáúdù jọba rí Sùlẹ̀mánù jọba rí Yúsùfù jọba rí Nàmúrúsù jọba rí
kò lójọ́ bẹ́ẹ̀ dáadáa Ifá ló fi lò ó yẹmuyẹmu ló pa Fìràhùn náà lójọ́ bẹ́ẹ̀ bí Ifá lòun náà fi lò ó odò ló kú sí. àní ìbéèrè ni pé ẹni ó kọ́kọ́ jọba nílẹ̀ Yorùbá kí lòun jẹ ṣọ́kàn ẹlẹ́dẹ̀ ni àbí kí ló jẹ èyí tó sì dájú ni pé lọ Ilé Ifẹ̀ wọ́n máa ń sin ọba bí wọ́n ti máa ń sin alàyè ni wọ́n èé sí wọ́n síta ni wọ́n máa ń sin wọ́n sínú ààfin gẹ́gẹ́ bí Ẹniọlá lọ Ilé Ifẹ̀ òun ò bá sáré àwọn ọba tó ti jẹ́ ń bẹ̀